I
Hello Deborah, n sọ fún ẹ pé ṣe kún mi lọ́wọ́ ń bí yìí. Ṣé yẹn ni ò jẹ́ kí o gbé kọ́ mi látàlẹ́ àná? Bẹ́ẹ̀ni, a ń ṣe ìpàdé ìṣọ́ ohun tó lágbára lọ́wọ́ ńgbà yẹn. A jẹ́ pé òní le wá lénìí nìyẹn. Rárá o, mi ò lòdì lónìí. Ṣé o ti gbàgbé ohun tó ń ṣẹlẹ̀ lénìí? Kí ló ń ṣẹlẹ̀ lónìí? Èní ni ọjọ́ ìbí ọmọ ẹ. Ṣé o máa bá sọ̀rọ̀? Rárárárá. Ṣẹ́gun, ọmọ ẹ. Ẹ mọ̀ mọ́, mi ò lè bá sọ̀rọ̀ báyìí. Yóò ní àkókò yẹn. Má má bá sọ̀rọ̀ tá a bá délé. Ó pé ọmọ ọdún mẹ́fà lónìí. Èyí dẹ̀ ti ní ọjọ́ àyájọ́ àwọn òbí. O ti gbàgbé àwọn nǹkan pàtàkì méjì wọ̀nyí. Irú bàbá wo ni ẹ ná? Wo. Mo ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣe pàtàkì sí mi láti ṣe nísìn. Tó bá ní ìṣòro pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ mi, pẹ̀lú ọ̀lẹ́jọ́. Mi ò ní ìṣòro pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ rẹ. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì sí ẹ jù ni mi ò mọ̀. Ó dàbọ̀. Ṣẹ́gun. A máa ma sọ ikú ti bá délé, àbí? Yẹ kó wà ní yàrá mi, yẹ kó wà ní yàrá mi. Hello. Àjèjì kó wà ní yàrá yìí, ẹ tètè láti pọ̀ ọlọ́pàá kíákíá o. Ṣé yàrá wọn mọ̀ sí ìròyìn yẹn? Bẹ́ẹ̀ni. Ṣé ẹ ti rí ẹni náà? Ẹ rá mi ò tí ì rí i. Ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ni, ó dàbí ẹ pé ẹni ẹ rí gbogbo nǹkan tí mò ń ṣe. Ó ń rí mi bọ̀ amẹ́mi ò rí. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa. Ẹ ní èèyàn wà ní yàrá yín. Báwo lè ṣe mọ̀ kó rí yín? Mo mọ ohun tí mò ń gbé sẹ́ẹ̀. Àlọ́ orí ni èrò ni mi ò rí. Báwo lè ṣe mọ̀ pẹ́ni náà wà ní yàrá yín tẹ́ ẹ bá rí? Ó ń tẹ̀wé ránṣẹ́ sórí fóònù mi. Mo ti wò yí kákàkiri gbogbo ní yàrá. Mi ò rí. Mẹ́sẹ̀jì bí. O lè rí mi, ṣùgbọ́n mi rí ọ, jẹ́ ká súnmọ́ra ká lè bára wa jíròrò. Taniọ́, Tálí. Gẹ́gẹ́ bí bàbá sí àná ọmọ rẹ̀, ó yẹ ká máa bára wa jíròrò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mi ò tọ́mọ ẹ ní ọ̀rọ̀ kankan o, mi ò tọ́mọ ẹ rárá. Ó sọ pé lọ́mọ mi lálẹ́ àná. Kí ló yẹ jáde? Kí ló túmọ̀ sí? A ti dẹbí kan náà, a jọ máa jíròrò lóko. Ta ni ọ̀gàn? Oṣẹ́gun, ṣé ènìyàn á lè finá sí abẹ́ aṣọ kó mọ́ jò? Ṣé ènìyàn lè fi ẹsẹ̀ rìn lórí ẹ̀yin iná kẹsẹ̀ rẹ̀ mọ́ jò náà? Ó dáa, sọ tòótọ́ fún mi báyìí. Ta gan-an ló jẹ́, ta ni ọ̀sẹ̀, jẹ́ kí n mọ. Ó dáa, èmi lara wá láti inú iná ọ̀gbun àìnísàlẹ̀. Láti máa fi máa jò ó, sorry. Ó lè pè mí ní bàbá làròyé. Rárá o, mi ò fẹ́ mọ̀ rárá o. Ṣé àwọn afinilẹ̀ báyìí? Mo ṣe o, ṣẹ́gun, inú rẹ̀ ṣe mí. Sorry. Àmì mi, ó ń bẹ̀lẹ̀ rẹ̀ kẹrin. Ó ti dìde mí, èmi ni mo ní ọ. Èmi ò ṣe ti ẹ o, èmi ò ṣe tọ́, ṣé àwọn afinilẹ̀ báyìí? Àwọn afinilẹ̀ o. Lógún àná. O ta ẹ̀mí rẹ fún mi, o gbé ara rẹ lé mi lọ́wọ́. Tí o ti gbàgbé ni, wo, èmi mo ní ọ pátápátá. Njẹ́ bá wù ni mo lè ṣe, àsìkò tí bá wù ni mo lè wọnú ilé rẹ, mo lágbára láti wọnú ayé rẹ. Wo, erékeré lélẹ́yìí o, èmi ò ṣe erékeré o, mi ò ṣe erékeré o. Nígbà tó bá ọmọ mi ní àjọṣepọ̀,
lẹ́yìn ìgbà tó wà á sùtàn lálẹ́ àná kí ni ká ti pè. Torí ọmọbìnrin yẹn. Èmi ni mo rán sí ọ lánà láti wá fi sínú ayé rẹ awu ẹsẹ̀ fi láti lè mọ tọpa ayé rẹ kiri gbogbo tó sínú ayé rẹ gbẹ ni mo rí látàlẹ́ àná yẹn ìgbésí ayé rẹ mo ti gbélé mi lọ́wọ́. Mo rí ọkọ ṣe wà yẹn. Ibi tó bá wà ní mo lè tọ́pa rẹ dé. Mo ń wò ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí mo ṣe ń wò yìí. Wọ́n ni mo ń wò yìí. Èmi ò ṣe kékeré mọ́ o. Èmi ò ṣe mọ́. Mi ò ṣe mọ́. Èmi mo ní Yorùbá ṣe ni. Yorùbá ṣe lé ni. Wọ́ra rẹ nínú díngì. Wọ̀rẹ́kẹ́ rẹ. Òrí àmì mi bẹ̀ ni. O ní Yorùbá ṣe. Èmi mo ní ọ́ àtòkú àtàyè rẹ. Mo ẹni ó ṣe tiẹ̀ o. Mo ní pàdé orin nírọ̀lẹ́ yìí. Òrèrè dá mi dúró. Òrèrè dá mi dúró. O jẹ́ gbẹ́nu rẹ dákẹ́. Wọ tònú yìí. Ó wàásù. Ẹni wo ló fẹ́ fi wàásù. Ìwàásù kọ́ ìwà òde ni. Ọmọ mi mọ sunkún mọ. Imodi bẹrẹ lẹẹkan. O la ṣe ìdù lọwọ yẹ yẹ sunkún. Dá dúró bẹ. Wá. Ìlàwọ̀ kì í ga kó dagoru yẹn lọ. Èmi mo ju ọ lọ́wọ́ o lè pàṣẹ fún mi. Èmi ni mo pàṣẹ fún ọ. Ibi tó lọ èmi ní sọ fún ọ. Oúnjẹ tó jẹ èmi ní sọ fún ọ. Ọ̀rọ̀ tó sọ èmi ní sọ fún ọ. Ibi tó jókòó sí èmi ní sọ fún ọ. Èmi ni mo pàṣẹ fún ọ báyìí. O lè pàṣẹ fún mi. Mo pàṣẹ. Mo gbé ọdẹ ní orúkọ. Wá ṣẹ́gun. Wá nǹkan tí mo sọ yé ọ. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn òye rárá o. O ò ní àṣẹ láti gbé orúkọ mímọ́ yẹn. O ò lè gbé. O lágbára láti gbé. O ní àṣẹ láti gbé. Bó o gborúkọ kò lè ṣiṣẹ́ fún ọ. Kó yá afárá balẹ̀ jẹ́. Kó yá mọ bá odò tí ń sàn yín lọ jẹ́jẹ́. Kò jẹ́ ká jọra mọ bára wa jíròrò lẹ́rọ̀. Ó dà. Kí ló fẹ́ gan-an? Kí ni o fẹ́ gan-an báyìí? Àṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ báyìí ni. Sórí èèyàn gẹ́gẹ́ mi ní mo kàn dá wà ni. Kìí ṣe wá jẹ́ ìṣòro mi, kí ló ń kàn mí? Pẹ̀lú ẹ mọ́. Mo léwe ọlọ́rẹ̀ tó pọ̀, èmi á máa yan ọ̀rẹ́ ni. Ìlọ́rẹ̀ tó pọ̀. Torí mà èmi àti ẹ a lè jọ jẹ́ ọ̀rẹ́ tímọ́. O lè lọ́rẹ̀ pẹ̀lú bó ṣe ń ṣe yìí. Mo ti mú ọ náà. Mo ti yan ọ náà. Mo ti yan ọ bí ọ̀rẹ́. Sórí àwọn ọ̀rẹ́ tí mo sọ pé mo ní ni. Àwọn fúnra ara wọn náà ló yàn mí o. Èmi yàn wọn. Fúnra rẹ ló yàn mí lóru àná. Kò sì ti dọ̀rẹ́ mi. Wo adúkokò mọ́ ni ò kí ń lọ́rẹ́ o. Ikọ́ tó lè jẹ́ nìyẹn adúkokò mọ́ ni ẹ. Ẹ̀ ó dáa. Má ti ṣe kí mo ṣe fẹ́ nìyẹn. Ká jọ bẹ̀rẹ̀ àwọn àjọ ta ayò ní ìsìn sọ máa yọ ọlọ́pọ́n. So ọ̀rẹ́ gidi ni mí o. Lẹ́yìn wá ti bá mi sọ rẹ̀. Ọ̀rẹ́ gidi ni o. Mo sì fẹ́ gbọ́ ọjọ́ rẹ̀ gidi. Mo máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi ni. Sọ̀rọ̀ mi ń yé ọ. Àjọ abẹ́rẹ́ ni tá fẹ́ sí nísìnyí. Àwọn àlọ́ bíi mélòó kan ní ìlú kan pa. Àlọ́ àpá mọ̀. Má sì ti pa. Ọ̀gbọ́dọ̀ mọ̀. Tọ́ ọ bá ti mọ̀. Ìyàwó rẹ̀ ó lọ sí. Èmi ò ṣeré kankan o. Èmi ò ṣeré kankan. Kí ló rò bó ṣe pẹ̀lú mi tó ṣe pẹ̀lú mi lóru àná? Kó tó di pé o bá ọmọ mi ní àjọṣepọ̀ lánàá. O ti ń bá mi tayò ti bẹ́ẹ̀. Ní gbogbo àwọn àsìkò tó máa ń wo àwọn àwòrán burúkú àwọn àwòrán ní òwò obìnrin lóru tó máa ń dá tó máa ń jọ wò gbogbo àsìkò yẹn láti jọ ń tayò. Gbogbo àwọn àsìkò. Tó fi ń yọ àwọn obìnrin aláṣọ ní òwò wò
àtàwọn ọmọge tó ń lọ́wọ́ wò ní iléeṣẹ́ rẹ̀ àti lẹ́gbẹ̀gbẹ́ títí káàkiri tó mọ́ tó. ẹsẹ̀ láyọ̀ mí ẹni bá ti wà nínú ẹsẹ̀ báyìí àjọ ń ta yorùbá pọ̀ ni. mi ò mọ ẹgbẹ́ ọmọbìnrin yẹn tán mọ́ ẹ ó wá pàdé mi ní yàrá ìjẹun àdẹ. ẹ mọ̀ mọ̀ ẹun náà mọ̀ mọ̀ àbí ṣèbí ní alẹ́ àná nígbà tó ti bí ìsọjí rẹ dé bó ṣe wọnú ilé ó pàdé rẹ ó lóun fẹ́ràn rẹ ìwọ náà ló fẹ́ràn rẹ olóòrà ìgò ọtí méjì. bẹ̀rẹ̀ ayò yìí kúkú parí ẹ̀. àṣìṣe lélẹ́yìí jẹ́ lánàá kó lè lè ṣẹlẹ̀ mọ́ kó lè wáyé mọ́. mo fẹ́ràn ìyàwó mi àjọmọ́ mi obìnrin gan kò lè ṣe tó lè gbà wá lọ́wọ́ mi. sáwọn ẹbí rẹ o ti sọ wọ́n nù tipẹ́ o ti mú wọn kúrò lọ́kàn rẹ tipẹ́tipẹ́. o ti ta àwọn ẹbí rẹ o ti gbé wọn lórí pẹpẹ ẹsẹ. bẹ́ẹ̀na aláyọ̀ kìtì ni ó máa yọ ta o. o mẹ̀sẹ̀ dàbí o máa yọ ta jẹ́kájọ wá bẹ̀rẹ̀ ayò ní títà kárí láyé. mi ò lè fẹ́ bí mi tẹ régélé o mi ò lè fẹ́ bí mi ṣe régélé rárá. o ti gbé àwọn ẹbí rẹ o ti gbé wọn lé mi lọ́wọ́ nígbà tó ti wọnú ẹsẹ ìṣekúṣe àtẹsẹ àgbèrè nítorí náà àwọn àlọ mi rẹ. mi ò lè ṣe mi ò lè ṣe. ṣẹ́gun àlọ́ o ẹranko wo ló ń fi ẹsẹ̀ mẹ́rin rìn láàárọ̀ tó fi méjì rìn lọ́sàn-án tó wá fi mẹ́rin mẹ́ta rìn lálẹ́ o. wo fún ìgbà ìkẹyìn a ní mi ò lè ṣe régélé yìí. sọ fẹ́ẹ́ ni ẹ kó padà báyìí kó kúrò níbi ẹnu ọ̀nà yẹn. maintenance officer lisa. àní kó sọ fẹ́ẹ́ ni ẹ kó kúrò níbi tó wà yẹn èmi àti à ń sọ̀rọ̀ lọ́wọ́ kò lójú tì ní. rárá o mi ò lè sọ kó lọ. ṣẹ́gun má ṣe o. o ti dáa. irú àyọ̀ tẹ́mi máa ń fẹ́ lélẹ́ yìí ó bò mọ́ ta nìṣó nílẹ̀. ẹ gbà mí o ẹ gbà mí o adéwọ́pá ni ó wọ̀nù yàrá mi ẹ jọ ẹ gbà mí adójú wà nù yàrá mi. ẹ ṣí láti mú yẹn. rárá kẹ́rọ ó ti di láti ta mi ò lè ṣí láti bí yìí o. ok ẹni sùúrù ẹni jẹ́ kí lọ́wọ́ kọ́ ọ́bí mi. Ẹ jẹ́ ètìtì. Ẹ jẹ́ mi láti ṣinú láti rẹ. ẹni sùúrù náà mú bọ pínpín ní pẹ. ìgbà mi ń jẹ́ sàbẹ̀ ń jẹ́ ńgbọ́ mi máa rúgbó báyìí kẹ ọmọ mi. owó jẹ́ kẹ́ńtàn ọ̀dẹ wọn ò lè tú ọ lẹ̀ o ìrọ̀lẹ́ ọgbà wọn ò lè wá alótú wa nínú kúkú ẹ di ẹmí. o lè jáde o ti di ọmọ bẹ. kí ló tó ṣe báyìí fún mi. orú òfin ni àbí. orúfin mi. torí bó ṣe orúfin mi ọmọ rẹ ní fìdí o. àfihàn rárá
ko se to komo mi nu pe oro to wa le yi o ko se kan to komo mi nu e iwo de chori omo re mo n go bayi to ba wore re su lo n ba won se re o ba wore re se ladugo mo n go bayi wa gboro mi laipe ah e gba mi o ye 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 e gba mi o ha e gba mi láàrin ìṣẹ́jú mẹ́wàá fẹ́ kó dá mi lóhùn kíákíá.
Ṣẹ́gun, kí ni ìdáhùn ìbéèrè yẹn? Mi ò ní èsì sí ìbéèrè ẹ o. O ò mọ̀, ìyàwó rẹ̀ á lọ sí o. Dúró. Dúró. Pé kí ni? Ajá ni. Ajá. Ìwà ẹ̀dá àti ìwà ẹ̀ṣẹ̀ rẹ ló ti dá ọpọlọ rẹ o. O ti ẹ̀gbọ́n mọ́, o mọ tó ń sọ mọ́, o mọ tó ń ṣe mọ́. Àjàkọ o, ènìyàn ni o. Nígbà bàtò jáde wípé nígbà tó bá wà ní kékeré, ṣe ló ń fi ọwọ́, ó ń fi ọwọ́ fà, ó ń forókún fà. Nígbà tó bá dàgbà, àfẹsẹ̀ fi jèjì rẹ̀. Tó bá dàgbà tó dá gbogbo ńkọ, wọ́n máa fọ̀ pátílẹ̀. Tó ti yí ọ. Nígbà náà wà ń kọ́. Ṣé o ta gbá bẹ̀rẹ̀ tá à ń ṣe yìí? Inú mi ò dùn rárá o, inú mi ò dùn rárá. O ò gbádùn rẹ, ó dáa. Nu ìjìyà rẹ rèé fún àlọ́ mi tí o gbà. Bọ́ sórí ibùsùn rẹ nísinsìnyí. Kò fi ẹsẹ̀ kan lélẹ̀ kó kásẹ̀ kan rọ̀ títí wọ́n fi padà wá bá o. Kí ló dé? Torí kí ni? Wo, tí mo bá gbé aago yìí sílẹ̀, tí mo bá rí wípé o ṣe ohun tí mo ní kó o ṣe, ìyàwó rẹ lọ sí nìyẹn o. So yí ọ. Gbogbo. Kí ló wá ṣàgbo ẹ̀ báyìí tí o tún lọ? Kí ló ṣẹlẹ̀? Ọkàlẹ̀ ṣẹ́gun, ọkàlẹ̀ inú mi dùn sí ọlá yìí. Ṣé o ní sọ nǹkan kan sí ohun tí mo sọ nísìnyí? Mo nínú mi dùn sí ọ. Mo ṣáà ti dẹ ìyá ẹ̀ṣẹ̀ tó fún mi. Kí ló fẹ́ kí n tún sọ? Bó tilẹ̀ ṣe kó sọ pé bàbá láró yé o, inú èmi náà dùn sí yín o, kò tiẹ̀ sọ bẹ́ẹ̀. A lè jọ̀bọ̀ ìpín kò pa ọ́ ni. Láìmú ẹ kó sọ̀rọ̀ dáadáa. Sọ̀rọ̀ dáadáa mo fẹ́ gbọ́. Mi ò lè sọ. Ṣé o bá tún sọ̀rọ̀ kan bẹ̀ yẹn tó lọ́mọ lọ́sọ ni? Orí náà mọ̀ gbọ́. O bá tún sọ̀rọ̀ kan bẹ̀ yẹn, ìyàwó jẹ pàṣàpàṣà ṣe ọ̀la. Mo fẹ́ràn rẹ. Bàbá láwùrọ̀ yẹ. Mo sọ náà mọ̀, ń padà bọ̀. Ṣé ìrètí ìdíyẹ ṣe ń tó ni? Ọ ní.
Ewura, ṣe wo ni e? Bẹ́ẹ̀ni èmi ni. Ta ló ń fìyà jẹ? Ìwà títa nìyẹn. Irọ́, à ń ṣe ìpàdé ìtúsílẹ̀ tó lágbára fún ọ̀dọ́ kan. Àwọn ní kó mú sọ bó ṣe máa sọ fún àwọn ẹ̀mí èṣù yẹn pé kán fi òlẹ̀. Ọyá, sọ fún wọn. Ṣé ẹ̀yin fi mí sílẹ̀ ni? Ọyá, sọ fún wọn bẹ́ẹ̀. Dèbórà, màá pè é padà sórí àwọn ẹ̀mí èṣù. Wọ́n máa là gidi gan o. Wọ́n burú jáì. Ọmọ yẹn ń kọ́. Dókítà ń tọ́jú ẹ̀ lọ́wọ́. Olúwa gbà ṣàkóso. Tó ti gbọ́, màá tún máa pè é. Ọmọ ńlá, ṣé ó lọ́pọ̀ ẹ̀sẹ̀ patọ́ ní ìṣẹ́hùn? Mo fẹ́ràn rẹ̀ o. Ọ̀pẹ́ tó àbẹ̀rẹ̀ ẹni tó bí ní làájọ́, ó bá ṣe ń parọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan sí báyìí, bẹ́ẹ̀ ló ń jọ mí sí. Ọmọ ènìyàn kì yóò wà nípa òtítọ́ nìkan, bí kò sí nípa gbogbo àwọn ọ̀rọ̀ èké tó tẹnu rẹ̀ jáde kárẹ̀ láde. Èṣù ni ẹ̀. Tó ṣẹṣẹ mọ ni, ó ṣẹṣẹ mọ ni, a ṣẹlẹ̀ lẹ̀, eré àkọ́kọ́ parí. Ìyá, ṣe dúró lórí ẹsẹ̀. Mo ní kò dìde kúrò lórí ẹsẹ̀ rẹ. Bàbá Láróyè, ìjọ. Ṣé o gbọ́dọ̀? A yọ ìṣe dúró lórí ẹsẹ̀ rẹ. Ṣàánú fún mi. Ṣẹ́gun, àgbà ò, o ti gbọ́dọ̀ ṣe eléyìí. Àní kó dúró, ó dúró. Àní ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀. Àní ó dókò, ó sì kú yakata o. Kí ni o? Ǹjẹ́ o lè fún mi ní ìṣẹ́jú kan kí n fi ronú sí? Dá mi lóhùn báyìí. Bàbá Láré, kí ló fẹ́ lọ́wọ́ mi gan? Kí ni dáhùn? Ó dàbí mi ò mọ. Ó mọ̀ ọ́n. Ìyàwó rẹ̀ ó lọ sí o. Odò ni, odò. Odò. Odò
ni down. Olu. Oh ma. Emi no mi so fun, emi so fun mi si. Bo so ri bo so re ko duro jera. Ah ah ah. Ah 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 ah. Ṣẹ́gun. Ah, hello, Deborah. How are you? Doctor Lara Maya. O n toju e lowo. Alo, sure. O fe ba e soro. Ah, le phone for. Okay. Ah, mommy. Báwo ni? Báwo lára ẹ? Lára ẹ sọ ní dájú. Ah, arúgbó ẹ ń sọ mí. Ẹ ló tẹ náà ń sọ mí gan. Púpọ̀ ni màá rí. Ah, láìpẹ́. Láìpẹ́. James, ẹjọ́ tí mo bá sọ̀rọ̀. Ṣẹ́gun lórúkọ tèmi, èmi ni bàbá Esther. Ẹjọ́ jẹ́ kí n bọ́kọ mi sọ̀rọ̀. Ah, sorry, Mr. Ṣẹ́gun, ọmọ yẹn ti lọ. Kí ló dé? Ẹgbẹ́ fọ́ọ̀mù fún un. Á bá mi sọ̀rọ̀, á bá mi sọ̀rọ̀. Mr. Ṣẹ́gun, please, kò ṣeé ṣe fún yín láti bá ọmọ yín sọ̀rọ̀ mọ́. Ó ti lọ. Ṣẹ́gun, ẹrù
jẹjẹ ni mo jẹ fáwọn kan o fáwọn ẹlòmíràn ọ̀nà àbáyọ ni mí o ọwọ́ tuntun rínrín ara dákẹ́ rọrọ ojú padé ìrètí pin kí ni mí o ṣẹ́gun òun fásitì mi ṣòfò. Dàbí ló máa yìí. Ikú. O kárí láyé. Àbí ikú àbí o kárí. O kárí. O bó ṣe gba ìbéèrè mi yẹn. Èrè rẹ nìyẹn o. Ẹ? Ẹ̀bùn mi fún ọ nìyẹn sẹ́. Ikú. Bẹ́ẹ̀ ni, ikú. Mo fẹ́ pa mí. Torí kí mo gba ìbéèrè ẹ. Nínú ìwádìí tí mo ṣe gbẹ̀yìn, kí ni èrè ẹsẹ̀? Ó ti pa ọmọ mi bèrè. Kí ló tún fẹ́ látọ̀dọ̀ mi? Àníṣe nínú ìwádìí, kí ni èrè ẹsẹ̀? Kí ló ń fẹ́ látọ̀dọ̀ mi gan-an? O lọ sí tábìlì tó ti ń kàwé ni. Wo abẹ́ bíbélì rẹ. Fẹ́ kó lò báyìí láàrin ìṣẹ́jú márùn-ún. Iná ló máa ju ẹ, iná ló máa ju ẹ pa. Iná. Irú iná náà láti ń ṣeré tẹ́lẹ̀ ibẹ̀ mo ti wá ibo mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó débẹ̀ rí ni, ó kù ṣẹ́jú mẹ́rin. Ọmọ ọlọ́run yìí. Nínú kíyàwó rẹ lọ sí àbí wọ gangan kó lọ sí. Ilé ti pọ̀ jù fún mi. Ilé ti pọ̀ jù. Ìwọ ó yẹ kó o ti mọ̀. Ó yẹ kó o yẹ ti yí ọ. Pé ní gbogbo ìgbà tó bá ti fi ẹ̀ṣẹ̀ ṣeré, òun bá mi ń tayọ ni. Torí náà, mú abẹ́fẹ́lẹ́ yẹn nísìn, ìyá gira rẹ lọ́wọ́. Mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ọkọ lónìí. Àwọn pé kí n pa ara mi ẹ̀. Ìrọ̀ o, èmi ò lè ṣe o. Èmi ò lè ṣe rárá. Bẹ́ẹ̀ náà ni, mo pẹ̀lú gbogbo ohun tó ti ṣe ni, eléyìí gan-an la ṣe kágbá rẹ̀, èyí tó bá lọ nílé, ó yá ṣe báyìí. Sími Deborah. Jáde mo fẹ́ rí ẹ. Ilé bọ́sítà, mo ti há sínú páńpẹ́ yìí.
mo ti asi pampa ise ati iwa iriri mi mi o le tosita ṣugbọn ti a ba jẹwọ ise wa fun olotito ati olododo ni lati dariji wa ati lati wẹ wa nunu kuro ninu gbogbo ase dede wa ironlopa ṣegun ironlopa o mo ya siko to ti fi wa ninu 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 ago mi to ta ninu kuku mi o le jade ironlopa ọ̀rọ̀ ọlọ́run sọ pé tí ẹ̀ṣẹ̀ wa bá pọ́n bí àlàárí òun ò mú kí ó funfun bí ẹ̀gbọ̀n òwú ó sì sọ pé ẹ wá sí ọ̀dọ̀ mi gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a sì díẹ̀ wíwọlé lórí èmi ó sì fi ìsinmi fún yín. Ìsinmi ẹ̀gbọ́n ọ̀dọ̀ ni mo nílò ìsinmi kúrò ní gbogbo wàhálà àti làásìgbò mi mo nílò àlàáfíà rẹ mo nílò àlàáfíà jésù. Sòwòrò ọlọ́run dáríjì ọ ni ọlọ́run dáríjì ọ nínú yàrá yìí náà ló máa kú sí. Jọ́lù kìíní orí kìíní ẹsẹ̀ ìkẹjọ sí ìkẹsàn. Tí àwa bá ní àwa ò ní ẹ̀ṣẹ̀ àwa ń tan ara wa jẹ òtítọ́ kankan kò sì sí ní inú wa ṣùgbọ́n tí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún olótìtọ́ àti olódodo ni láti dáríjì wa àti láti wẹ̀ wá nù nínú àìṣedédé wa gbogbo. Ṣẹ́gun ṣé ìpinnu ṣe pinnu lónìí. Jésù mo nílò rẹ. Mo ní kó pa ní ẹnu pa ní ẹnu. Jésù pa gbà mí. Jésù ṣàánú fún mi. Ojú ẹ lẹ́ẹ̀kan ó ti tì í pa àti tààlọ́ ti tì í. Rárá o lè ṣí láti mú báyìí gbìyànjú ẹ̀. Má ṣe o ò lè yọ nínú bàkútẹ́ mi má ṣe o ò lè bọ́ lọ́wọ́ mi o má ṣe o. A lè tú mi sílẹ̀. Inú ìdè mi ló wà ò lè jáde o. Jésù ti tú mi sílẹ̀. Má ṣe o Jésù. Hello, báwo ni o? Angela ló ń sọ̀rọ̀. Ọmọbìnrin tó pàdé nílé ìjẹun. Ṣé o ti wá gbàgbé nìyẹn? Ó sọ pé o fẹ́ràn mi. Èmi náà dẹ̀ sọ pé mo fẹ́ràn ẹ̀. O dẹ̀ ṣèlérí fún mi pé o máa ra ìgò wáìnì méjì láti fi yẹ́ ìfẹ́ wa sí.
Hello. Kilo de to dake? Se o ti wa gbagbe ni yen ni? Rara o. Oda. Se mo le ma bo ni yara e bayi? Mama. Awa. Kilo de. Tori pe. E tori pe. Itori wepe ni o fe fi aye mi ebi mi ominira mi alafia mi ati ise ranse mi gbugbo lori pepe agbe mi o fe fi ina si abe aso ki lo wa nso bayi on ti mo nso ye mi daadaa segun gbo mi daadaa o o dabo Segun. Deborah. Ki lo de to gbe ago e latawon? Mo wa ninu mabinu. Se ti gbagbe on to nsele leni ni? Loni. Ben. Mi o gbagbe. Mi o le gbagbe ojo nla meji. Baba to kojo osuwon ni e o. Se o ma ba soro. Je ki n ba soro. Daddy. Hey, omo mi. Karin so mi. Ma si yonu. Mo n bo nle laipe. Mo retí o, ẹranko bọ̀. Ó da, màá ra. Gbé funfun ìyá ẹ. Deborah. Yes. Mo nífẹ̀ẹ́ lọ́pọ̀lọpọ̀. Ó ti pẹ́ tí o ti sọ ọ̀rọ̀ báyìí. Mo ti yí padà. Mo ti dé ní ọ̀tọ̀. Ṣé o ń bọ̀ wá ṣayẹyẹ ìpẹ̀lú wa? Mo ń bọ̀. Ṣẹ́gun, kí ló ṣẹlẹ̀ sí ẹ?
mo ti di eni ọtun, mo ti di eni ọtọ, mo ti di eni ọtun. Good afternoon, my ladies. Again, it's a beautiful afternoon in the city of Ibadan. You're on to Spike FM 103.3. It's me again, your host, JJ Baba. And on the show, title... Mo n lo